olè aláìráyé wa olófo arìndìn ọmọràn bá tà kan fíra àtùpà olòṣì wo ti ṣí èrè èpèrè máa pa ẹ́ bó ṣe ń sọ̀nà ikọ́ ẹ̀mí ẹ̀ èpè ṣèpè máa pa ẹ́ ayé rẹ̀ ti bọ̀ jẹ́ olè aláìráyé wa ẹni ilẹ̀ ọ̀fọ̀n ọmọràn bá tà kan fíra àtùpà gbéwìrì ẹlẹ́lẹ́yà èèràyé wa òpònú wo ti lùkù ayé rẹ̀ ti bọ̀ jẹ́ wo ti lùkù ayé rẹ̀ ti bọ̀ jẹ́ ọkàn rẹ̀ sì níbi ibi ọkàn rẹ̀ wà ibi ó máa ti jálè rọ ọkàn rẹ̀ wà olè ẹ̀gbọ́n àdúgbò ẹlẹ́sìn wo ti yáwèrè ayé rẹ̀ ti ní kọ̀lọ̀fín ayé rẹ̀ wà ṣó ní kọ̀lọ̀fín. ẹ̀yin èèyàn wa ẹ wo bí ìjìgan bàbá ọjà ṣe fún arákùnrin tí a mọ̀ sí bàbá èkó bí ó ṣe fún un ní àwọn ìpè lórí láìfù ẹ jẹ́ ká wò ó tán. ó ń ṣerú ẹ ló máa níbo ni máa gbà lórí black app yìí irú ẹ kọ́ ló máa sọ pé where you wan pass irú ẹ kọ́ ló máa sọ fún mi pé bó mo fẹ́ gbà máa fi ayé ẹ máa fi dára tó hùn mí ilé ayé ẹ agonizam dára tó hùn mí ẹlẹ́lẹ́yà guys 4 roses ẹlẹ́lẹ́yà guys 4 roses ẹlẹ́lẹ́yà guys hello times 3 yẹn kí n bá tiẹ̀ jẹ́. Mr. Tolu 3 more roses 3 more roses 3 more roses. Guys, one more family, one more. Guys on the exterior. Guys on the exterior. Adara fún wa o. Ọ̀run á dúró tì wá. A ṣe rere. Guys on the exterior. Yẹ wá. Ẹ̀mí fẹ́. Ọ̀rọ̀ wa Ẹ̀mí fẹ́ on the exterior. Ẹ tó bá ṣe mọ́ nǹkan lórí exterior yìí náà. Ẹ̀mí fẹ́ jọ. Mr. Tolu ẹjọ́. Guys on the exterior. Mọ́nìkan ẹ̀kan lórí exterior, mọ́nìkan ẹ̀kan. Ẹ dákẹ́ o. Ẹ ò bẹ ṣe ń lọ gbé bí olè náà kúkú ni ẹ bó ṣe ń pariwo bí olè náà ni ẹ àwọn tó ń pè síṣẹ́ fíìmù olè wọ́n ti mọ̀ pé o ti rìn gbègbè ẹ rí tó bá tí jalè rí tán rí wọn ò ní máa fi ẹ́ ṣe fíìmù olè wọn ò ní sọ pé o mọ fíìmù olè ṣe tó bá tí ṣọmọ ọ̀tá rí wọn ò ní gbé ẹ sí pòsíṣàn ọmọ ọ̀tá aláìráyé wa àwọn tó kù ẹ wọ́n ń ṣe fíìmù wọ́n ń ṣe olówó wọ́n ń ṣe ọmọ olówó ìwọ ń ṣe ọmọ ọ̀tá o rò pé inú ẹ ń dùn ò ń ṣe ọmọ ọ̀tá inú ẹ dẹ̀ ń dùn àwọn tó kù ẹ wọ́n fi wọ́n ṣe olówó wọ́n fi wọ́n ṣe ọkọ obìnrin wọ́n fi wọ́n ṣe olè ẹ tútù lọ sóko olè yín òpònú wọ́n ti mú ẹ lọ bí oko olè aláyé bàjẹ́ ojú olè rèé olè ó ti darúgbó sínú olè ẹ wo párí ẹ bí párí ẹ ṣí ẹ wo párí ẹ bó ṣe ń gbérí ọ̀dẹ̀ onírun funfun ní irùngbọ̀n àjọǹgbẹ̀ ọmọ tí ò ráyé wá òmùgọ̀ ọmọ ọ̀dẹ̀ olè àjípọ̀tán lọ́rọ̀ ẹgbẹ̀rún gbọ̀ntàn máa ti ba tiẹ̀ jẹ́ àbíwò tí ń ṣeré àbáyé rẹ̀ fẹ́ bọ̀ jẹ́ àbáyé rẹ̀ fẹ́ bọ̀ jẹ́ èkó àbíwò tí ń ṣeré olè aláìráyé wa olófo arìndìn ọmọràn bá tà kan fíra àtùpà olòṣì wo ti ṣí èrè èpèrè máa pa ẹ́ bó ṣe ń sọ̀nà ikọ́ ẹ̀mí ẹ̀ èpè ṣèpè máa pa ẹ́ ayé rẹ̀ ti bọ̀ jẹ́ olè aláìráyé wa ẹni ilẹ̀ ọ̀fọ̀n ọmọràn bá tà kan fíra àtùpà gbéwìrì ẹlẹ́lẹ́yà èèràyé wa òpònú wo ti lùkù ayé rẹ̀ ti bọ̀ jẹ́ wo ti lùkù ayé rẹ̀ ti bọ̀ jẹ́ ọkàn rẹ̀ sì níbi ibi ọkàn rẹ̀ wà ibi ó máa ti jálè rọ ọkàn rẹ̀ wà olè ẹ̀gbọ́n àdúgbò ẹlẹ́sìn wo ti yáwèrè ayé rẹ̀ ti ní kọ̀lọ̀fín ayé rẹ̀ wà ṣó ní kọ̀lọ̀fín ayé rẹ̀ wà ṣó ní kọ̀lọ̀fín ayé rẹ̀ ṣó ní kọ̀lọ̀fín ayé rẹ̀ wà ṣó ní kọ̀lọ̀fín ayé rẹ̀ ṣó ní kọ̀lọ̀fín
ayé rẹ ológi burúkú ẹ ń sọ̀rọ̀ bí arìndìn ẹ ń sọ̀rọ̀ bí landẹ̀ ojú yín wá fọ́ bí Àyìndé Fọ̀gá ẹ ń sọ̀rọ̀ bí landẹ̀ ojú yín kan tó wá fọ́ bí Àyìndé Fọ̀gá ológi burúkú òpònú olòṣì ọmọlẹ̀ńlẹ̀ ẹlẹ́sìn aláyébàjẹ́ aláìráyéwá òpònú ẹdìyẹ olòṣì ọmọ ẹ̀sìn ọmọ àbí ìpàbẹ ọmọ àbí ìpàbẹ ọmọ àbí ìpàp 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 ọmọ àbí ìpàp. ọjì ṣé mi náà bá bẹ̀rẹ̀ sí ní mọ̀ yín máa sun yín ẹ ṣáà máa ṣe ẹ ń ṣe lọ ṣé àrí táìmù ká dé bá mo fẹ́ nǹkan kan ṣé àrí táìmù kan dé bá ẹ ti aago méjì tó tìrì làwà ẹ ti yàgò kan ṣe bí gbẹgbẹ. gbẹjọ lọnà wèrè ṣẹ ni. ó máa sú ìdíyẹtọ̀ kan kọ nínú. dáńdáńdájà rẹ ẹlẹ́yà olóṣì ẹ oríṣẹ́ báńkì bẹ́ẹ̀ ò lọ ṣe ẹlẹ́sìn aláìráyéwá olóṣì ẹ gbogbo bó ṣe ń jayé ara ẹ láàmú o tún wà ní location film ọkọ ẹ ò balẹ̀ o mọ èyí tó yẹ kó ṣe ẹ iṣẹ́ tọ́lọ̀ rán ọmọ ẹ gan o mọ o tiẹ̀ mọ èyí tó yẹ kó ṣe bí a kò jáde ní àbí kó kú máa tọrọ òpònú ayé ò dúrójú kan rebelli God bless your ọkọ mi Abiola wàá lálùbáríkà Nairobi bóyá Joshua bọ́dà mi náà jí mo níwá ẹ ti ogo bàbá mi mo wá bí ṣètò mọ́ lórí o orí ẹ ò pé aláyé mi mọ́ bless o orí ẹ ò pé àwọn talẹgbẹ náà sọ fún mi talẹgbẹ lórí áàpù who is your mate. báyìí tó lọ kó má jàtọ̀ sí mi lára àárọ̀ bára ibẹ̀ jẹgbẹ́ ẹsẹ̀ tèmi pé náà. wàá mọ̀ sí bí ẹsẹ̀ pé bí ẹsẹ̀ ò pé a máa mọ̀. àlejò jẹgbẹ́ náà bára ibẹ̀. kò jẹ five. akóyèdè kò jẹ five. I am not your mate. I am not your mate. Guys on the ST. Honest family, honest. I am not your mate. I am not your mate. Honest. I am not your mate. Abiola, God bless you. I am not your mate. Honest family, honest. I am not your mate, guys.